maqalan anta tukhrijuhu. ọ̀rọ̀ tí ọba máa tẹnu rẹ̀ jáde. máa sọ. gbogbo ayé ń retí kí n sọ̀rọ̀ sọ̀rọ̀ wọn ganu sí wọn ganu sí. wọ́n ṣàwò sí. kálukú retí ẹ. kálukú retí káwa dá sí. nǹkan méjì ní dùn mí wà fún àwọn kọ̀ wá fi. kíni àti kíni bàbá. ẹni ọ sọ̀rọ̀. naam. tọ́lá wọn àfa wọn fi ilé bàbá àwọn ní fìdí pọ̀tẹ̀. wọ́n fi bẹ́ẹ̀ lẹ̀ bí ti ń wí náà nù. wọ́n wá ganu sọ́dọ̀ òun níyà. sọ́dọ̀ tòun níyà yín. àfa. bàbá. gbogbo àfa ẹ wá yé wá dìde pé gbogbo àfa ní bá wí. kò ṣe lè sọ bẹ́ẹ̀. àfa yìí. bàbá. ẹni ọ sọ bẹ́ẹ̀ ń wọ sọpọ́tì bọ́ sọ́dà. ok. àmọ́ ń dùn mí pẹ́ tí ń jẹ́ kọ́rọ̀ tó sùn ó dùn yín ní dùn mí. sọ́nà. ntọ́ sọ̀hún ẹ̀ tí ń jó dùn yín ní wàá dùn àwa. àfa kò dùn mí ẹ̀kan náà là á wí. torí wọn ní bẹ́ẹ̀ ni ọ sọ̀rọ̀ bá ṣe rí bẹ́ẹ̀ lọ́rọ̀ ẹnu rí ó rí bẹ́ẹ̀ bá róyún nu fílà ni ó ti máa ń tí èbí. san ya ukhayya. àkọ́kọ́ ti ń dùn mí nù. maqalan anta tukhrijuhu. ẹ ń jẹ́ kọ́rọ̀ tó so ó dùn yín náà ní dùn mí. dúndùn tí ń dùn ẹ̀yin ò ní wọ́n á dùn àwa. dúndùn tọrọ rẹ̀ ń dùn yín o. ní wọ́n á dùn àwa. torí báwo òwe méjì kan bẹ tó gbajúmọ̀. báwo ni wọ́n pa. mẹ́ta ọ̀kan mọ́kọ́ sọ̀hún. ẹlẹ́ẹ̀kejì wọ́n léèyàn fọ́jú ẹ̀ wá ń banújẹ́ pọ́fọ́ tán ganan. ìtọ́ fọ́ òtí ju tán ganan lọ. ìtọ́ fọ́lá rẹ̀ ọkọjá àwo. ó ti kọjá àwo. ó di méjì. ó di méjì bàbá. ẹlẹ́ẹ̀kẹta èèyàn dànù ẹ̀ wá ń kíbò sí pọ́dọ̀ dànù. ìtọ́ dànù lára rẹ̀ ò ti jù ọ̀dà lọ. ìtọ́ dànù lọ́wọ́ rẹ̀ ti kọjọ́ dà. san ya ukhayya. maqalan anta tukhrijuhu. àwọn àǹfààní ń bá wí. min babi fahika mimma yurifu shakwa. àfáà yìí. bàbá. kí ló dé tẹ ẹ rò pé mi ní ń bá wí. kí ló dé kí la papọ̀. kí ló dé kí gbogbo àfáà ní gbogbo àwọn àfáà kì í bá wí. gbogbo àwọn àfáà kì í bá wí. rárá gbogbo àwọn àfáà kọ́ ni ń bá wí. gbogbo wọn kọ́ ni ń bá wí. àwọn àfáà ni ń bá wí àmọ́ kì í ṣe gbogbo wa. gbogbo wa kọ́. torí pé ayé tà ń bẹ́ẹ̀ mẹ́rin gbogbo wa náà ká sí rire bákan náà. gbogbo wa náà kọ́ dàrú bákan náà ọ̀pọ̀. àwọn eléyìí rẹ̀ ń kéwú amara wa. eléyìí bú náà wọ́n ń kéwú amara wọn. wọ́n dára wọn mọ̀. wọ́n dára wọn mọ̀. àfáà yìí. bàbá. èmi ò ní gbìjẹ̀yìn àfáà tó sọ fún yín pé ẹ wá ganu sílé torí mi ò sún àwọn pàtì àwọn àfáà tí máa ganu kí. àwọn ọ̀gá yóò àwọn tá àráyé ayé dà ó pè wá aráyè náà. san ya ukhayya. bàbá tí wàá bú àfáà kan gbogbo wa kọ́ ló bú gbogbo wa kọ́. gbogbo wa kọ́ o òun ni ọ̀yàn rí ẹ̀. gbogbo wa kọ́ ọ̀yàn rí kọ̀ ọ̀yàn rí ẹ̀ ọmọ yẹ èyí tẹ̀ lọ lè ganu sílé. ọmọ yẹ èyí tẹ̀ ń jí wá kọ́dà ńgbà tí yóò tí kú. èyí tẹ̀ máa jí lọ bẹ̀ kọ́dà ńgbà tí yóò tí kú. mara yín. gbogbo èyí tẹ̀ máa kó tẹ̀ra yà sí kíw. èyí tẹ̀ ẹ̀kọ́lé kírísítẹ́nì. ẹ̀kọ́lé ẹlẹ́bọ. gbogbo èyí tẹ̀ ń jà sí báyìí lẹ́wẹ̀ kú. àfa yìí èmi tẹ̀lé yìí. mọ èyí tẹ̀ sàìsùn tajúdì December 31. àìdó àjàrà ní fọ́ọ̀sì. gbogbo lè ráfẹ́lì gbogbo ilé Mr. Sunday gbogbo ilé àwọn pásítọ̀. san ya ukhayya. ẹ ń ganu kí lóòótọ́. ẹ ń ga o. ẹ ń ganu kí ni. ẹ ti ń ga pẹ́ ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ bá yín. ẹ̀yin wèrè àfa tẹ̀ ń ganu kí ẹ ọ̀rọ̀ mara ṣẹ̀ṣẹ̀ yín. bá yín ni. san ya ukhayya. àwọn tí ń gbìjà yín kẹ́ ń gbìjà arọ́ lára yín ni kí ni ń gbìjà lára wọ́n ń yín. gbìjà lára yín. gbogbo àwọn àfọ gbogbo akọ. gbogbo wa kọ́ àwọn tí ń ganú lọ bẹ́ẹ̀ mara wọn ò bẹ́ẹ̀ sì mọ̀ wọ́n. gbogbo àwọn àfọ àkọlọ bú ẹ̀yin tẹ̀ ń ganu kí náà mara yín. ẹ̀yin náà mara yín tẹ̀ ń jí lọ bẹ̀ lásùbà. ẹ̀yin tẹ̀ bẹ́ gbọ́dọ̀ rẹ̀ fi lókè. ó ti yá ẹ má gbọ́dọ̀ gbọ́ pé èèyàn kú. ẹ ti lọ. ó ti lọ wọ́n máa jà sí pàwọn alákìrun. ẹ̀yin tẹ́ kì í àwa la nìyá ẹ̀yin mélòó. àwa la ṣe program. ìyá ọ̀daràn tó bímọ kí n ti yín. san ya ukhayya. ẹ̀yin tẹ̀ ń ganu kẹ̀yin ganu náà ní bá wí. ẹ̀yin náà ní. san. ibi ò sínú yìí o. no bó o la ṣe pin tan jájọ́ wa kàn wa. ilé o sì sọ lóhùn ọ̀sọ́ kó ọ̀sọ́ bẹ́ẹ̀ mọ́. olóhùn ọkọ̀ sẹ́. àtọ̀rọ̀ mọ̀ àwọn tí àfàkùnrin ẹ̀mẹ́ evidence wà náà. ọmọ àwọn tí ń bá wí. ọmọ àwọn tí ń ganu. bẹ́ẹ̀ni sẹ́kọ̀ mọ̀ yín ni. wọ́n bá ní ó mú wọn wáyọ̀ sà wọ́n jáde. sẹ́kọ̀ mọ̀ yín ni. ọ̀dà wọn mọ̀. ẹ̀yin àfa àfọwọ́ nẹ̀ sí ọmọ yín. àwọn náà mara wọn. ẹ̀yin gbájú ẹ̀ sí sẹ́kọ̀ ọmọ mọ̀ yín. yín. ẹ̀yin arínà síyàn sí sẹ́kọ̀ ọmọ mọ̀ yín. yín. ọmọ wọn. àfa yìí. san ya ukhayya. ẹ̀yin tẹ̀ lọ́sàdọ̀ àfa ọkọ̀ tọ́ sẹ́kọ̀ mọ̀ yín.
sún yá ùháyà. ẹ̀yin tẹ́ ẹ lọ jí káwọn ọmọlé tẹ̀ níjẹ́ wọ́n sùn sẹ́kọ̀ mọ̀ yín. sún yá ùháyà. ọmọ ìyá mi lọ lè sọ o. mọ̀kọ́lá àtàtúkùrìjù. ntí ọmọ tẹnu rẹ jáde ìwọ ọmọlúwàbí lọ sọ. máa sọ. mi bá bìfà ìkà mi má yóò tó ṣàkóa. níbẹ̀nu rẹ gbàgàdà gbàgàdà tọkàn yà tó kí ni ọmọ pàdé. ìjà rẹ mọ kò lè dùn wá. máa fẹ́ yín tẹ̀ kó tó sọ. ẹ ti ń dùn mí lára yín pọ̀ fa. kí ni jàre bàbá. wa ẹnìkan sọ fún yín pé ẹ ń ganu. ẹ wá ń bínú. kálukú wa ń jà. gbogbo ayé wájà social media èpè lóríṣiríṣi èébú níbi kíni. níbi kí wọ́n lẹ̀ ń ganu. àsọ yẹ kó dùn yín. sọ yẹ kó dùn yín àfa. sọ yẹ kó dùn yín. ẹ̀yin ni wọ́n búra sọ̀rọ̀ kan sí yín lẹ̀ ń bínú sí. kálukú wa ń bínú. àfa yìí baba. ẹni tó sọ̀rọ̀ yẹ wọn tó bàjẹ́ lára rẹ̀ tẹ̀ torí ẹ̀ bínú. ìtọ́ bàjẹ́ lára rẹ̀ ti pọ̀ ìtọ́ yẹ kẹ́ ẹ bá fojú tó nù. torí pọ́ fẹ́ jo ìyáyé ìsìlámù bàjẹ́ lára rẹ̀. ọba kò dùn yín. kílẹ̀ rí ṣe sí. kílẹ̀ rí ṣe sí. àfa yìí ọbẹ̀ jo ìyáyé ìsìlámù ti bàjẹ́ lára rẹ̀. kílẹ̀ rí ṣe sí. ẹ dìde sí yún. mùsùlùmí dolóòsà ọ̀dẹ̀lẹ́bọ̀ kílẹ̀ rí ṣe sí. àfa yìí baba. wọ́n bú ọlọ́run lára yẹn nìkan gbárùkù àjáde oṣù ńnà kí gbogbo àyọ̀ lọ́bẹ̀ kára fẹ́ kú bẹ́ẹ̀. àníṣe yún wọn wà lẹ̀ ganu ẹ̀ wọ́n ń já. wọ́n sun kùránì lọ́nà kíní kílẹ̀ wọ́n ṣe. sun lọ́nà kejì. wọ́n sun kùránì lọ́nà kejì kílẹ̀ ṣe. sọ́jà ùháyà. wọ́n bú ànábì. wọ́n là nábì jí pátá kílẹ̀ ṣe sí. sọ́jà ùháyà. wọ́n wá gbé yìí lẹ́sẹ̀ pé ganu kalẹ̀ ẹ wá bá social media jẹ́. ẹ wá bàtẹ́kùn jẹ́. ọlọ́run ọkàn yín ànábì ọkàn yín. sẹ́tẹ̀rì ara yín lẹ̀ wá ń jà sínú. sẹ́ni. yangan kwalaba ba mayi. yangan dire baba mota. yangan buredi ba leda. sọ́jà ùháyà. wọ́n bú ọlọ́run ẹ̀rí kankan se. mọ̀kọ́lá àtàtúkùrìjù. wọ́n bú ànábì ẹ̀rí kankan se. mi bá bìfà ìkà mi má. wọ́n sun kùránì lójú ayé wa ẹ̀rí kankan se. yóò tó ṣàkóa. wọ́n sun lọ́nà kí lọ́nà kejì ẹ̀rí kankan se. ẹ wá ní kálukú ọmọ gbìjà rẹ ọwọ́ fún. la ganu ẹ wá jáde síta wá bẹ̀rẹ̀ sí. ẹ wá bàtẹ́kùn jẹ́. sẹ́ẹ̀tì máa ganu. ká má gbọ́dọ̀ tán fóònù. má fi lisani. àfa yìí. má fi lisani. kò sí níbi ahọ́n. famin azimun yusa yidu. àfa yìí. baba. ahọ́n ò lè gun tábà kéegun ní kahán lágbára. kò ségun bẹ́ẹ̀ ẹran lásán. ẹ̀fọ́ kahán rẹ̀ kò ségun bẹ́ẹ̀ kò ségun bẹ́ẹ̀. lakinna tata'u. àmọ́ mímú tí àwọn mú. min gairi akwa. ọlágbára ju gbogbo tí egun tí ń bẹ lára bọ́dì lọ. ọlágbára jù. kalibaidi. àfa yìí. kaoluka. ọ̀rọ̀ dàbí ẹyin ní. ba'dal kasri laysa lahu. bọ́ bẹ́ẹ̀ yẹn bá ti lè bọ́ tọ́ bá ń rún jẹ́gẹ́ kò sí fún un mọ́. finnasi multaimu lawha walalijadwa. wọ́n dà kárí yẹn lóhun ní super glue kọ́ wa kó gbogbo èpo ẹyin jọ kó lóhun ó tòsí bó ti wà. ó ti sọ́ọ̀tì báwọn. kò lè rí bẹ́ẹ̀. falaharibu awwalu a. gbogbo asọ̀rọ̀ gbàù máa retí àwọn àgbákò tí ó sì ọ. falaharibu awwalu a. ẹ mọ̀ pé mi ò máa sọ jù bá ń lọ o. ogun àkọ́kọ́ jọkọ̀ bí fún ọ láyé bọ́ bá ti sọ̀rọ̀ sọkúsọ kí náà kò bí fún ọ. najiwa. àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. wa aw. mbọ ọmọ gbọ́ ìpè èpè. ọmọ gbọ́ ọ̀rọ̀ social media ó kún yóò kún Facebook ó kún gbogbo káyìn wọ́n WhatsApp ṣe pè ó kún TikTok ó kún àkọ́kọ́ àgbákò tọkọ̀ sí i. má bọ̀. wa awsatu a. èyí tó máa bọ̀ láàrin rẹ̀. shakwa. àfa yìí baba. àwọn ẹgbẹ́ ìbòsí ọ̀rọ̀ èpè. àwọn ọ̀rọ̀ tó wọ̀ náà rorú ẹ̀ rí. má bọ̀. wa akhiru a balwa yẹli balwa. àfa yìí baba. àwọn tí wọ́n jáde wọn ò sí àdáwọ̀ yọmọ àtẹlẹ wọn. yọmọ wa rélé ra wọn fún tọ̀hún ẹni ọba sọ̀rọ̀ gbà. shakwa wa akhiru a balwa yẹli balwa. gbogbo yẹn àfa àtẹ̀ ń pé wọ́n ń sọ̀rọ̀ sí gàdé ní ògbìjà yín o. àgbèjà yín o. èmi sara yín náà wọ́n tá sọ̀rọ̀ sí. n'o wa àwọn aráyé ni. ní ganuki. kí wọ́n tó pè wá gan àkọ́kọ́ wo déètì náà. èmi kóyà sí lọ lé ẹnìkan wọn. kí la fẹ́ lọ ṣe àti ìrísànú yàrá wa. èmi gba jálàbí lọ́wọ́ ẹnìkan wọn. jálàbí bò lọ́wọ́ wọn bò. àfa. takallam. ìgbéràn túlọ̀ ká wọn mọ́lẹ́rì. àfa yìí. bàbá wọn kú tí n bá fẹ́ ṣe súnà ní kẹ́ ẹ lọ kí wọn sọ ní kẹta kú tì wọn. kò gbé ẹta kú tì wọ́n. wọ́n ní ẹ lọ ṣe tásíá ẹ lọ bá kú ẹ lọ bẹ̀ ẹ lọ bẹ̀ kí wọ́n ẹ sì ẹ kọ́ rẹ̀ yàn. ẹ bá wọn sí ẹ bá wọn sí. ẹ bá wọn sí. ẹ sí tán ẹ gẹ́ra o. ẹ kú òun bẹ́ẹ̀ ẹnu tó ń bẹ̀ nínú. àmọ́ kí ẹ wá sọ pé bó o lè tó ètò kíni. ètò kíni. yáà rẹ ló kú ni. takallam. bàbá yìí ló kú ni. ma takunu bihi radiyan. àfa yìí. takallam. dúndùn tẹ̀ ń jẹ́ kọ́rẹ́ ní tọ́ sọ̀rọ̀ wọ́n dùn yín. náà ní dùn àwa náà ní dùn àwa. nítorí pé ntọ́ bàjẹ́ rẹ̀ ọkọ̀ ó ti kọjá ọ̀ganu. ìsìlámù rẹ̀ ti bàjẹ́ lójú ayé torí pé bẹ́ẹ̀ tó yá yé. ó ti wó látara ẹ̀. ẹ wá ń kà yóò sí. ntọ́ wó látara rẹ̀ ó ti ju ọ̀ganu lọ. àfa yìí baba. ntọ́ ganu rẹ̀ lágbà kó kojú tó sọ ó ti jù bẹ́ẹ̀ lọ ó ti ń kàn á.
ẹ̀kejì ẹ̀ ń lọ gbogbo àfàdé bá gbogbo wa kọ́. gbogbo wa kọ́ òun náà bírákẹ́tì ẹ̀ o. iye àwọn tí ń ganu lọlé lọlé wọn àwọn náà mọ iye wọn. bẹ́ẹ̀ bá ní ọ fọwọ́ kàn wọ́n yóò mú wọn lọ́kọ̀ọ̀kan. ó di méjì. ó di méjì. ẹlẹ́kẹ̀ẹ́ta wá rè wákàlẹ̀ bí o fi sọ fún yín. ẹ sọ ẹja sọ fún wọn ká bá wọn wí. wọ́n ní kẹgbẹ́ eléyìí nítorí Ọlọ́run. nítorí Ọlọ́run àwọn wo ni. wọ́n ní kẹgbẹ́ eléyìí nítorí Ọlọ́run. ní ibi tí wọ́n bá pè yín ẹ má ṣe lọ síbẹ̀. ká má ṣe bú wa lára yín pé wá gànú síbí. gbogbo ẹ̀yin atójúbọ̀lé Alfa òkè sàn. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. sẹ́ńgbọ́ wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. níbi tí wọ́n bá pè yín ẹ má ṣe lọ síbẹ̀. ká má ṣe bú wa lára yín pé wá gànú síbí. gbogbo ẹ̀yin afá gbogbo ẹ̀yin akójúbọ̀lé Alfa òkè sàn. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí ẹ̀tún gbọ́ wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. níbi tí wọ́n bá pè yín ẹ má ṣe lọ síbẹ̀. ká má ṣe bú wa lára yín pé wá gànú síbí. gbogbo ẹ̀yin afá gbogbo ẹ̀yin atójúbọ̀lé Alfa òkè sàn. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. níbi tí wọ́n bá pè yín ẹ má ṣe lọ síbẹ̀. ká má ṣe bú wa láàyè ẹ wá gànú síbí. gbogbo ẹ̀yin atójúbọ̀lé Alfa òkè sàn. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. níbi tí wọ́n bá pè yín ẹ má ṣe lọ síbẹ̀. ká má ṣe bú wa lára yín pé wá gànú síbí. gbogbo ẹ̀yin atójúbọ̀lé Alfa òkè sàn. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí nítorí Ọlọ́run. níbi tí wọ́n bá pè yín ẹ má ṣe lọ síbẹ̀. ká má ṣe bú wa lára yín pé wá gànú síbí. gbogbo ẹ̀yin atójúbọ̀lé Alfa òkè sàn. wọ́n ní kẹ́gbẹ́ eléyìí